do aja gbe olohun ya la morishidun baba la munigun sheikhu amadu aja gbe olohun ya la morishidun baba la munigun sheikhu amadu ni lo ni nje asiko temi na ti tonu nitori ko si bi nse lo odo baba mi agbala munigun ti anu wa ni se fi mi na baba mi dada waliju olohun rasul olohun habibu olohun azizu olohun akande olohun ololufe mi mo eni ti o gba wa sun ma fi ohun won sa so oni na so ojo bi ona wo ni wa fi lo bi ojo bi baba mi agbala munigun tin wa ni blue ngba ti ese pogun odile ni nba mi ja to ba ti wa jukun odile gan awon baba yi ni tan ki si mi la ti gbogbo ogun dile en o si jade. Happy birthday to you baba mi a Sheikh Ahmed Ajagbe baba lamunigun, long life and prosperity sir. Igba odun odun kan ni alekun owo alekun ola alekun alaafia wa ofana u makana aliya olohun to ti gbe yin soke bayi ko ni je jabo e ma dan ni bi eyan ayan eni mosi eni maya eni mase lola siwaju eda anabi wa muhammad olohun o ba mi salekun daroja yin alubaika ayin oni yo lola safa lola amariwa imale leje ni jo awa sumura eni wokun lai lai alaafia ni je ki yan ma benle aye alaafia ara yin olohun ni so di fi afia ogu to wa lara yin olohun ni ji wo mi lola awon kutubu kutubu ola awon auliyahu lawu wala ajara la siwadu. Once again happy birthday to you sir baba mi agbala munigun anakumullah ana alimo wa mujahida fasabinu wa baba lamunigun ana saida.